á dára fún mi. Ojú ẹ̀ yìí ò rẹ́rìn-ín. Ẹ̀rín ò mà sí lọ́ni ọmọ elépo mi tí ó rìn níbi ilẹ̀ ń gbé yọ̀. Á dára fún mi. Ọ̀rẹ́ kò fẹ́rọ́, bẹ́ẹ̀ láwo ò fẹ́ tàn jẹ. Láàmì wọn ní bàtà ń ké lótú ìfẹ́. Àlà funfun. Kí ni àǹfààní ọmọ aláṣọ tó ń wọ àkísà? Kí ni àǹfààní ọmọ ẹlẹ́ran gan tó ń jẹ egungun? A ní ọkọ́, à ń fi ọwọ́ kó imí. A ní epo nílé, bẹ́ẹ̀ à ń jọ́ fún. A ní iyọ̀ nílé, à ń jẹ àtẹ́. A ní ẹní nílé, agídí la fi ń sùn lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ a wá ní ọ̀pọ̀. À ń jọ̀hún, gbogbo ará ilé pátápátá ni ebi ń pa. Á dára fún mi. Níbo gan ní pàtó ló ń wà mí lọ? Gbà wá o, Ọlọ́run àrà.